adubẹ́lẹ́ tu ìlàwọ́ olúwa tó dára mi dé ẹ̀mí a ti púpọ̀ ọdún láyé nínú owó ìgbéga àìfipáàlẹ̀ ọ̀rọ̀ àdúrà àgbà gbogbo nǹkan tó fẹ́ lọ́dọ̀ ọlọ́mọba ọlọ́run aṣe fún un lágbẹ́ ọlọ́run wọn níwò pé ránṣẹ́ sílé o ìyá ẹ̀ bàbá wọn ní fojú tukọ̀ ìwọ náà ní fojú tukọ̀ àwọn òbúrẹ̀ ò ní fojú tukọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀ gbogbo ibi tó fẹ́ dìbọ̀ ló wàá mọ̀ débẹ̀ lágbẹ́ ọlọ́run wọn ní dìpọ́tọ̀ wálé o ò ní ṣiṣẹ́ ò ní ṣìjẹ́ ò ní ṣìwì ò ní ṣìtọ́ lágbẹ́ ọlọ́run àbúrò ẹ lónìí kékeré o àbúrò ẹ tó jẹ́ ìyàwó tèmi ìyẹn ìyá làtì dámilọ́lá òun lónìí kékeré happy birthday to you ìgbọ́dọ̀ ọdún kan nù.